ikú lodò ikú lodò ògógó ikú lodò. àríkẹ́gbẹ́ra ńlẹ̀ ojúmọ́ ti mọ́ wọ́n ti àgbẹ́ra ńlẹ̀ ojúmọ́ ti mọ́ adédiwúrà ń bẹ nílẹ̀ ní àbúrò dẹ́ra pápá náà abẹ́tù ibi gìdàgìdà náà abẹ́kùn òdòdòdòdò ní sọ́wọ́ gómìnà nájà kókókó náírà ọ̀tá ni àríkẹ́ ní sọ́jọ́ ìbílẹ̀ òní ọdún pé koríko jẹ́ ọba wọn gbọ́ bí ọdún yẹyẹ ń tiyẹ́ koríko jẹ́ ọba wọn gbọ́ bí ọdún yẹyẹ ń tiyẹ́ koríko jẹ́ kó gbọ́ kó tọ́ kó dàgbà kó darúgbó kú tọ́kù tọ́ nínú owó àríkẹ́ o adédiwúrà mọ́ránì kejì o ọmọ Mr. and Mrs. Afọlábí ọdún pé ọdún kò ọdún dán ọdọọdún náà arórógbó ọdọọdún náà aráwùsà ọdọọdún náà arámọbí lórí àtẹ ó ti sọdún èyí ò nífẹ̀ẹ́ yìí ṣàṣepẹ́kun o àní kò gbó kó tọ́ kó dàgbà kó darúgbó nínú owó nínú ọ̀la nínú ìgbéga ire gbogbo àlàáfíà ìdùnnú òbí àríkẹ́ ayọ̀ ìyá adédiwúrà ìdùnnú bàbá fatia o òní pàṣẹnáyé ó mọ̀mọ́mọ́ ní pòfo òkè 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 lẹ́múrú sí òkè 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 lọ́jọ́yọ òkè òkè lẹ́yàtìfù òkè òkè lọ́mọdé òní ìṣẹ̀rù ẹgbẹ́ ó sì ní bá wọn kú ní kékeré àríkẹ́ o dèbọ̀ délé bàbá yìí inú dé kú lòdò ó tún ti yá ògógó ògógó ọmọ kú lòdò ọmọ kú lómi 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 ọmọ tó kú ó tó jẹ ọmọ àtàyè sọ̀rọ̀ ògógó ikú lòdò tó ti gborí wálé ọmọ olúgbòrí bàbá mú kọ́ ọmọ ajá gborí bàbá mùdẹ̀mùdẹ̀ ọmọ erin lónìí gbó ọmọ ẹ̀fọn ló lọ́dọ̀ o ọmọ sàmbà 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 bídìí ògógó ńkọ́ ògógó ilé ńkọ́ o ẹ̀yin omi òkè mọ̀sà ẹ̀jẹ̀ mọ̀fẹ́ wẹ́ ẹ̀dùsù kọ́ bàbá yìí sàmbà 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 ọmọ àrùkù wọlé o ọmọ àrùkù wọjà òkú tí bàbá yìí gbé dọ́jà tí ó tà òkú tí bàbá yìí gbé dọ́jà tí ó lówó ni bàbá yìí dáṣọ fún tí ń pe eégún ọmọ hàn egungun ọmọ tó kú kó tó jẹ ọmọ àtàyè sọ̀rọ̀ ọmọ eégún mẹ́ta pinni onítorí bàbá mu kọ́ anábúrè bàbá mu jẹ anápinni ní pẹ̀kúnyè nínú ilé bàbá tó bí nọ́mọ tẹ́ńfọ́ délé yeye tó bí ọ̀nàmọ́ àríkẹ́ ìrìn àdánù bọ́sà ọmọ òkè méje tí ń bẹ nínú ilé rẹ̀ tí bàbá yìí sọ dórí sàṣekété àkúnlẹ̀ bọ́ ara wájú ẹ̀ bọ́ èrò ẹ̀yìn ẹ̀ bọ́ gbogbo wa náà mọ òkè nílẹ̀ ọmọ òkè náà dá o àríkẹ́ o ikú lodò ògo ògo ikú lodò happy birthday to you àríkẹ́ o happy birthday to you bàbá àti àdóní mọ̀ sọ pé àṣeǹṣe tún ṣe ni o àṣeǹṣe tún ṣe ni àríkẹ́ ọ̀tí sọdún èyí ọ̀ṣẹ̀ tẹ̀ mí tówó tọmọ àṣeǹṣe tún ṣe ni o.